Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara mọ́ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Tó gẹ́gẹ́ bí ìṣe mi, ǹjẹ́ kí ni mo tún mú wá lónìí? Òun ni iṣẹ́ tí a fi ń lé àǹjọ̀nú kúrò ní àyíká, yálà inú ilé tá ń gbé tàbí níbi ìtajà wa. A máa fi ń lé àǹjọ̀nú, òkúta, ẹ̀míkẹ́mí kúrò ní àyíká wa. Pàápàá jùlọ ẹni tí ó ralẹ̀ tó jẹ́ wípé àkàntì ń bẹ lórí rẹ̀, bóyá èèyàn kan ti lọ rí nǹkan mọ́, èní máa kọ, ọ̀la máa kọ, owó náà kò ṣarajọ, owó a tún máa gba bòmíì. Ẹ bá mi ṣe iṣẹ́ yìí kẹ́ ẹ lọ wọn sí orí ilẹ̀ náà, tàbí kẹ́ ẹ wọn sí àyíká ilé yín àbí àyíká ibi ìtajà yín, kẹ́ ẹ wọn sínú ilé, ẹ wọn sí ọ́fíìsì yín. Gbogbo ẹ̀míkẹ́mí, ẹ̀mí òkúta yóò jáde pẹ̀lú ògo Ọlọ́run. Kí ni nǹkan tẹ́ máa lọ bá mi wá? Ẹ lọ bá mi wá egbò ìyálóde funfun. Egbò ìyálóde funfun, ẹ bá mi gé wẹ́wẹ́, ẹ bá mi gé wẹ́wẹ́. Ìgò tẹ́ bá ti gé wẹ́wẹ́, ẹ kó sínú ìgò. Ẹ wá èpo ọ̀bọ̀ lọ́pọ̀lọpọ̀, ẹ gé òun náà wẹ́wẹ́wẹ́, ẹ kó sínú ìgò tó lè wọnú ìgò náà. Ẹ wá bu ọtí sí, èyíkéyìí ọtí tó bá wù yín, kò bá jẹ́ ṣìnáàbù, kò bá jẹ́ ògógóró, ẹ fi sí, ẹ filẹ̀ fún bí ọjọ́ mẹ́ta kó ti tọrọ dáadáa. Ó yá, ẹ máa fi fún àyíká, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ó bù sẹ́nu, ẹ ṣe a kì í mú o. Ẹ máa bù sẹ́nu, ẹ máa fi fún gbogbo àyíká, tàbí orí ilẹ̀ náà, tàbí ọ́fíìsì, tàbí inú yàrá. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀míkẹ́mí á kúrò ńbẹ̀. Gbogbo nǹkan tán bá rì mọ́lẹ̀ sí àyíká náà yóò lọ, yóò bínú lọ, yóò jáde lágbára Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run. Kò jù bẹ́ẹ̀ lọ. Títí dìgbà mí, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ follow mi. Ire o.